ìbọn ọlọ́run ọba ṣẹ̀dá ọba tí máa bẹ àti mọ́ bẹ̀ mọ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ẹ mọ̀ pé mi a máa tẹnu mọ́ ní gbogbo ìgbà tá a bá ti pàdé lórí ètò yìí lọ́sọ̀ọ̀sẹ̀ wípé máa bẹ àti mọ́ bẹ̀ mọ́ ọwọ́ ọba mi òkè ló wà. Kábíyèsí mojúbà rẹ o. A tún ti dé sórí ètò lónìí nìí. Ẹ káàbọ̀ sórí ètò yìí tí a pè ní ọ̀rọ̀ Yorùbá. Adékúnlé lórúkọ mi, ọmọ bàbá tó ń jáde gbòòrò nígboro Èjìgbò. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé lórí ètò yìí abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni ètò yìí kó rọra. Abala àkọ́kọ́ òun ni abala tí a pè ní ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ náà. Lórí abala ọ̀rọ̀ náà láti máa ń ṣe àgbéyẹ̀wò òwe Yorùbá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ wípé a sọ bí iṣu ṣe kú, a sọ bí iṣu ṣe kú tí ọ̀bẹ sì ṣe tó ṣe kún. A sọ ìtumọ̀ òwe àti bí a ti ṣe ń lò ó, kí ló bí àti àkókò wo la lè lò ó, ìdí tó fi yẹ ká lò ó pẹ̀lú. Bákan náà ní abala kí là ń tà, èyí tí í ṣe abala ẹlẹ́ẹ̀kejì. Abala yìí láti máa ń ṣe àgbéyẹ̀wò bí tèmi àti ẹ bí ò ṣe ní ta, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ò bá ní ti ń tà tírú ìpẹ́ ta, tèmi àti ẹ ò ní ta, tiwa ò ní ta. Ṣùgbọ́n kí tiwa mọ́ bàa ta, àwa náà ní àwọn ìgbésẹ̀ kan tó yẹ á gbé. Ìdí sì nìyí tí ètò yìí fi wà, pàápàá jùlọ tí a fi gbé abala yìí kalẹ̀ láti lè lára wa lọ́yẹ̀, láti lè síra wa létí, láti lè ká tún gbéra wa débẹ̀ wípé kí ló kàn àti pé kí ló yẹ kí n ṣe. Ká tó máa bọ́ sínú kòńkòndò ètò, mò ń bọ̀, ẹ jẹ́ n dátọ́ mì ná, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa ọ̀rọ̀ Yorùbá. Ẹ jẹ́ ká kán lu agbami ètò ní abala tí a pè ní ọ̀rọ̀ náà. Kí ni òwe àkọ́kọ́ tá a fẹ́ máa gbéyẹ̀wò lórí ètò lónìí? Òun náà ni òwe tó sọ wípé eégún tó bá tojú ẹni múra nígbàlẹ̀, ìwọ̀nba ló yẹ kó halẹ̀ mọ́ni lóde mọ́. Eégún tó bá tojú ẹni múra nígbàlẹ̀, ìwọ̀nba báyìí ló yẹ kó halẹ̀ mọ́ni lóde mọ́. Kí ló bí ìtàn yìí àti pé kí ló bí òwe yìí? Ṣé mọ̀ wípé báwọn aláàgbà tó bá dàsìkò ọdún eégún, bàbá wà nígbàlẹ̀, tí bàbá ń to ẹ̀kú mọ́ra tí ń dira, ṣé mọ̀ pé atọ́nà wà àbí atọ́kùn? Ṣé mọ̀ wípé nígbà tí atọ́kùn tó ti mọ tìfun tẹ̀dọ̀ bí bàbá ti múra nígbàlẹ̀, tí bàbá wá dé òde eré, tí bàbá ń jà sọ́tùn tí ń jà sósì, tó tún jà títí tó tún jà kọlu atọ́kùn rẹ̀, tó ń halẹ̀ mátọ́kùn. Atọ́kùn yóò pàjúdà tí pé èésú ti pàdúdà, ó ti ń lájá. Bàbá kí ló ṣẹlẹ̀ gan? Ṣé bá jọmọ báyìí ṣe múra ni, ṣe bí ẹ̀yin ni gbọ́n wa lágbolé? Nítorí wípé ó ti mọ àṣírí eégún, ó ti mọ aṣọ tí bàbá wọ̀, ó ti mọ tí bàbá fi ṣàgbára. Léyìí tó túmọ̀ sí wípé ìdí nìyí tí Yorùbá fi máa ń sọ wípé eégún tó bá tojú ẹni múra nígbàlẹ̀, ìwọ̀nba ló yẹ kó halẹ̀ mọ́ni mọ́ lóde. Báwo la ti lo òwe yìí àti wípé àkókò wo là á lò ó? Fún àpẹẹrẹ, bóyá ọ̀gá ilé iṣẹ́ kan àbí arákùnrin kan nìwọ àbí ẹ̀gbọ́n kan nìwọ tó jẹ́ pé àṣírí rẹ kan ń bẹ lọ́wọ́ ẹnìkan, ẹni tó mọ àṣírí rẹ tó mọ tìfun tẹ̀dọ̀ rẹ, tó bọ́ yóò mọ àṣírí àti ìlà rẹ àti jẹ́ èèyàn láyé rẹ. Ó wá jẹ́ èèyàn tán, olówó tán, àbọ̀ jẹ́ ń tó fẹ́ dà láyé tán, àbáwọn tó ràn ọ́ lọ́wọ́, àwọn tó gbé ọ dìde, àwọn tó fi ṣàgàsọ̀ tó fi gòkè, òdókè tán fẹ́ máa ṣe kándúkándú, ó fẹ́ máa ṣe kándákándá sí wọn. Ìyẹn lè lo irúfẹ́ òwe yìí lásìkò yìí láti sọ fún irúfẹ́ níbẹ̀ pé bàbá ẹ rọra, eégún tó bá mọ̀ tójú ẹni múra nígbàlẹ̀ ni, ìwọ̀nba mọ̀ ló yí halẹ̀ mọ́ ni mọ́ lóde. Ẹ̀sìn mẹ́dọ́ o, ẹ̀tẹ̀ jẹ́jẹ́ o. Àmọ́ firúfẹ́ òwe yìí
àmọ́ fi ṣe àfihàn fi sọ fún èèyàn pé ẹ ṣèwé agbẹ́jẹ́mọ́wọ́, ẹ tẹlẹ̀ jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́ nítorí wípé alágẹmọ tí ń ṣe jẹ́jẹ́ ikú ń pa. Abèrè ìtàsé ọ̀pọ̀lọ́ tí ń jẹ rẹ̀ mọ́lẹ̀ igìjà. Àmọ́ fi òwe yìí àmọ́ fi sọ fún èèyàn ní wípé rọra, àmọ̀tán rẹ̀, àmọ̀ bí tá a ti bẹ̀rẹ̀, àmọ̀ bí tá a bá dé, ṣe jẹ́jẹ́, ilé ayé gbà jẹ́jẹ́. Má yájú sáwọn tí ò yẹ kó o yájú sí, má yájú sáwọn olóore rẹ, má yájú sáwọn tó mọ ìtàn rẹ, nítorí wípé bó o bá ṣe bí ò ṣe yẹ kó o ṣe, wọn ó pàtàn burúkú fún ọ, wọn ó sọ fún ọ ibi tágbára rẹ kù sí, ibi tọ́lá rẹ kù sí, ibi tọ́lá rẹ ti bẹ̀rẹ̀ àti ibi tó ń parí sí. Nítorí pé Yorùbá máa ń sọ wípé ẹni tó bá mà ti gòkè ẹni, ó lè mà ti sọ ẹni. Ẹni tó bá mà ti gòkè ẹni, ó lè mà ti sọ ẹni. Ni a fi sọ wípé eégún tó bá tojú ẹni múra nígbàlẹ̀, ìwọ̀nba ló yẹ kó halẹ̀ mọ́ni mọ́ lóde. Ẹ rọra o, gbogbo ẹ̀yin alágbára ayé, ẹ rọra. Ó tún bá àwọn olóṣèlú wa wí pàápàá, àwa la mọ̀ bẹ́ẹ̀ ti dépò, àwa la mọ̀ bá a ti tẹ̀ka fún yín, ṣùgbọ́n nígbà tẹ́ bá tẹ́ goróyè tán, ẹ mọ̀ ṣe kò kàn mí, ẹ mọ̀ lùlú bámúbámú moyó, ebi ìbá lọmọ ẹlòmíì pa. Eégún tó bá tojú ẹni múra nígbàlẹ̀, ìwọ̀nba ló yó halẹ̀ mọ́ni mọ́ lóde o. Ẹ̀sìn mẹ̀dọ̀. Kò ní jù báyìí lọ ní abala òwe àkọ́kọ́ lórí ètò tí a pè ní ọ̀rọ̀ Yorùbá. Ká tó bọ́ sórí ìwé ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ n dátọ́ mìíràn, mò ń bọ̀, ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín, ètò wa ọ̀rọ̀ Yorùbá. Ẹ má gbàgbé, abala tá a wà náà ni abala tí a pè ní ọ̀rọ̀ náà. Abala yìí la ti máa ń fi àwọn òwe Yorùbá jomitoro ọ̀rọ̀, tá a ti máa ń yànnàná ẹ̀ fúnra wa, tá a ti máa ń ṣàlàyé bá a ti ń lo òwe àti ìtumọ̀ òwe, àkókò tó yẹ ká lo òwe, tá a ti máa ń ṣàlàyé ẹ̀ fúnra wa. Òwe ẹlẹ́ẹ̀kejì táwọn máa mẹ́nubà ní abala yìí, òun ni òwe tó sọ wípé má tà láwìn, má jẹ́ ó gbélẹ̀, ìkan lolúwa rẹ̀ ó fọwọ́ mú. Má tà láwìn, má jẹ́ ó gbélẹ̀, ìkan lolúwa rẹ̀ ó fọwọ́ mú. Ṣẹ mọ̀ wípé béèyàn bá gbọ́jà lọ́mọ lórí, tẹ́ ní ó kiri lọ, tẹ́ pàtẹ ọjà tó rú lọ bàbì, tẹ́ wá sọ fún wípé o gbọ́dọ̀ tàwín o, má sì jọ́jà ó gbélẹ̀, o gbọ́dọ̀ mú igbá lásán ni kó mú wálé. Ṣẹ mọ̀ pé ẹ ti darúfẹ́ ẹni bẹ́ẹ̀ sí yọ́yọ́, ẹ ti dà sí wàhálà, ẹ ti da ọkàn rẹ̀ sí pòrúurú. Ni Yorùbá fi máa ń pòwe pé ẹ fọwọ́ mú kan ni, má tà láwìn, má jẹ́ ó gbélẹ̀, ìkan lolúwa rẹ̀ ó fọwọ́ mú o. Torí pé ó dàbí ọ̀rọ̀ onígbèsè tí ò gba ẹ̀mí ni, kí ló kù tí ó gbà? Ẹ̀mí ló kù tó fẹ́ gbà hùn, yóò gbẹ̀mí ẹni ni. Má tà láwìn, má jẹ́ ó gbélẹ̀, ìkan lolúwa rẹ̀ ó fọwọ́ mú. A máa ń lo irúfẹ́ òwe yìí ní àsìkò tí ọ̀rọ̀ bá fẹ́ tó pẹ̀ka, tọ́rọ̀ pẹ̀ka, tó ti pẹ̀ka mọ́ni lọ́wọ́ pé níbo ni ìyà sí? Ó dàbí bíi pé ọba rán níṣẹ́, odò ọba wá kún, tó di pé èwo ni ṣe ń bẹ̀. Ẹ dákun kí ni kí n ṣe? Ẹni mọ́ ta kíní láwìn, ẹ sì ní ó mọ̀ gbélẹ̀. A gbọ́dọ̀ pé igbá lásán ni a mú wálé. Bó láti ṣe bá àbárè èèyàn rajà ńkọ́? Kí wá ní ká ṣe? Èyí wọ́pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tí àwọn adarí bá ti pọ̀. Bóyá wọ́n sọ nǹkan kan fún pé ó dà o gbọ́dọ̀ ṣe báyìí, o gbọ́dọ̀ ṣe báyìí, kò sì ṣe báyìí. Ẹni tẹ́ ẹ ní ó máa ṣe báyìí kó ṣe báyìí. Tẹ́ ẹ fún ní bóyá irinṣẹ́, ẹni tẹ́ ẹ ní kó fún àpẹẹrẹ, ẹni tẹ́ ẹ ní pé ó yá o, ìwọ o gbọ́dọ̀ lè ta ọjà gbogbo àgbáyé. Ẹ ò sì fún ní irinṣẹ́ tó nílò láti ṣiṣẹ́ láàkóò náà. Ó dàbí ìgbà tẹ́ ẹ so ẹṣin nímú nì, ẹ ti so ẹṣin nímú, ẹni ó máa sáré lọ. Ewu ńlá bẹ́ẹ̀, ìwà tí ò dáa ni. Fún ìdí èyí, ẹ jẹ́ á mọ̀ bá ṣe máa lo agbára, ẹ jẹ́ á mọ̀ bá ṣe máa darí, ẹ jẹ́ á mọ̀ bá ṣe máa gbọ́rọ̀ kalẹ̀, ẹ jẹ́ á mọ̀ bá ṣe máa hùwà. Nítorí wípé má tà láwìn, má jẹ́ ó gbélẹ̀, ìkan nìyẹn ó fọwọ́ mú. Bí àpẹẹrẹ, bí èèyàn bá wá bá yín tó sọ pé ẹ dákun o, ẹ̀yin mi o, ẹ jọ̀ọ́ ara mi ò yá, ẹ dákun ó ṣe mí bí ibà díẹ̀, ìwọ náà wá ní ẹ gbàgbó yìí, ẹ lo àgbo yìí,
bẹ́ẹ̀ bá ti lo àgbo yìí ara yóò dá sáká tó wá ní àgbo ìkorò ìlé mú ìkan ní ó fọ ọmú nu méjèèjì bóyá káàárẹ̀ ó mọ bá ara rẹ̀ kó mọ bágbó ara rẹ̀ fà á àbí kó gbàgbó tó korò kó mú kára rẹ̀ ó dá sáká sẹ̀mù pé mọ́tà láwìn mọ́jọ gbélẹ̀ ìkan lọ́ọ́ fọ ọmú tí àárẹ̀ rẹ̀ lọ́ọ́ fọ ọmú ni àbó òògùn tí mo fún ọkọ lò mọ́tà láwìn mọ́jọ gbélẹ̀ ìkan lolúwa rẹ̀ ó fọ ọmú ẹ̀mọ́jà gbàgbé mo láàmọ́ ń lo owó yìí ní àákò tí ọ̀rọ̀ bá di pé ọ̀rọ̀ fẹ́ pẹya àbí ó kù sí ni lọ́wọ́ láti mú kan nígbà tíyàn bá ní ààyò méjì láti wò pé èwo ni kí n ṣe ìkan lọ́ọ́ ṣe kò lè ṣe méjì pọ̀ èèyàn mẹ́ta ò lè dúró méjì kò ṣeé ṣe ẹ dákun bó bá jẹ́ mi nìwọ ni mi ìmọ̀rúfẹ́ àkóò tó ìwọ wà tí wọ́n ń gbọ́ mi bóyá nílẹ̀ ìlú àbí lókè òkun ẹja sì mẹ̀dọ̀ ká fi tọmọnìyàn sí ká fi ìwà ọmọnìyàn ká fi gbélé ayé ká mọ̀ mọ́ lùlù bámúbámú oyó ká sì mọ̀ mọ́ lùlù ká mọ̀ lùlù bó ba ọpá bó ba bù lẹ́sẹ̀ fúnra wa. Kò ní jù báyìí lọ ní abala tí a pè ní ọ̀rọ̀ náà ká tó bọ́ sábàlá tá a pè ní abala kílẹ̀ ń tà ibi tá a tún mọ̀ lára wa lọ́yẹ̀ lọ́nà àgbáyé táyé fi rọrùn títí wa ò fi ní ta tá ó mọ̀ rí nǹkan tà tá ó sì mọ̀ rí nǹkan ná mò ń bọ̀ ẹ jẹ́ n dókè lọ́hùn ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí orí ètò yín ètò wa ọ̀rọ̀ Yorùbá abala tí a kálù náà ni abala tí a pè ní kílẹ̀ ń tà kí ni wọ́n ń tà kí lèmi ń tà ẹ jẹ́ á ta nǹkan nítorí wípé ẹni tí ò bá ní ti ń tà Yorùbá sọ wípé tìrù wọn ìpẹ́ ta tí a ò ní ta. Lónìí kí ni àkòrí táwọn gbéyẹ̀wò ní abala kí là ń tà àkòrí táwọn gbéyẹ̀wò náà ni a pè ní ọgbọ́n. Yorùbá máa ń pòwe kan wá ní ìgbín finú sọgbọ́n ó gbélé tiẹ̀ ó gbé sẹ́yìn ó ń gbé káàkiri ìgbín finú sọgbọ́n ó gbélé tiẹ̀ sẹ́yìn ó ń gbé káàkiri ẹjá wa náà ò gbọ́n ẹjá finú sọgbọ́n ẹni tó bá gbọ́n ni ó lè ronú ẹni tó bá gbọ́n ni ó lè gbégbésẹ̀ ẹni tó bá gbọ́n ni ó mọ̀ pé ìgbà àti àkókò òun ń lọ ẹjá jọlọgbọ́n ẹjá ronú gẹ́gẹ́ bí ènìyàn ara nǹkan tí Elédùà tó fi dá wa yàtọ̀ gẹ́gẹ́ bí ènìyàn tá a fi yàtọ̀ sẹ́ranko òun náà ni ọgbọ́n tó fún wa tá a fi lè ń sọ̀rọ̀ ọgbọ́n tó fún wa tá a fi lè mọ̀ pé ẹni tó tọ́ rèé àti tí ò tọ́ ọgbọ́n tó fún wa tá a fi lè mọ̀ wípé àákò báyìí ló yẹ ń sọ̀rọ̀ ìgbésẹ̀ báyìí ló yẹ ń gbé oúnjẹ báyìí ló yẹ ń jẹ ọgbọ́n mà ṣe pàtàkì nínú ìgbésí ayé ọmọnìyàn ọgbọ́n ṣe pàtàkì ẹni tí ó jẹ́ èèyàn láyé ó gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n ẹni tí ó jẹ́ olórí láyé ó mọ̀ gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n nítorí wípé bí ọlọ́gbọ́n bá fẹ́ sọ̀rọ̀ akọ́ ronú bí ọlọ́gbọ́n bá fẹ́ hùwà akọ́ ronú bí ọlọ́gbọ́n bá fẹ́ gbégbésẹ̀ akin akọ́ ronú wípé ṣé tí mo fẹ́ ṣe ṣé kíni ṣé ò ní lẹ́yìn pé ṣé tí mo fẹ́ ṣe ṣé ò ní lẹ́yìn bó bá tiẹ̀ lẹ́yìn irú ẹ̀yìn wo ló yẹ kó ní ọgbọ́n la fi ń sayé ìwà la fi ń gbàrin èèyàn ọgbọ́n la fi ń sayé ìwà la fi ń gbàrin èèyàn ìwọ náà jẹ́ ọlọ́gbọ́n lónìí ronú jinlẹ̀ kí ni nǹkan tó o fẹ́ ṣe fọgbọ́n gbé ọgbọ́n làwọn òyìnbó aláwọ̀ funfun fi ń darí ayé ọgbọ́n láyé tèmi àti ẹ nílò tó bá mọ̀ kó fẹ́ gà láyé tó fẹ́ ní tó ń tà o gbọ́dọ̀ lè ronú kí là á fi ronú ọgbọ́n ni jẹ́ ọlọ́gbọ́n lónìí mò ń bọ̀ ká tó máa tẹ̀síwájú ẹ já dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa tó ṣe onígbọ̀wọ́ abala tá a wà yìí ẹ kú ìkàlẹ̀. bílé bá dúró rente tó dùn wò tí ẹwà rẹ̀ yọ lókèrè bí ìtànsán òrùn tí ẹwà rẹ̀ jọjú pàápàá jùlọ pẹ̀lú ọ̀dà tó jójú lówó a jẹ́ wípé irúfẹ́ ni bẹ́ẹ̀ ti dá àmọ̀ nìyẹn ó ní láti jẹ́ wípé ẹni tó nílé náà ó ti mọ̀ nípa Atman Paint nìyẹn Atman Paint ó ní gbogbo ọ̀tọ̀kùlú ló ń lò láti fi gbé ilé wọn lárugẹ àti láti bu ẹwà kún ilé wọn yálà ilé tuntun tàbí ilé tí ẹ ti ń gbé tẹ́lẹ̀ ilé iṣẹ́ ńlá ilé ìwé tàbí ilé ìjọsìn ẹ pè Atman Paint fún àwọn ọ̀dà wọ̀nyí emulsion paint matte paint satin paint texture paint glossy paint àti screed paint wọ́n ṣe ọ̀dà wọ́n kunlé wọ́n sọ ní darẹwà. Number 34
Ẹdẹ road Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọ́fíìsì wọn wà. Ẹ pè wọ́n fún àlàyé 08132381553. Atman Paint ọ̀gá ni wọ́n, mo gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ̀yin ti kọ́lé tán? Ẹ wá fẹ́ ṣe ilé yín lọ́ṣọ̀ọ́ kó dùn wò kó dàbí ààfin ọba pẹ̀lú owó tí ò gúnpá rárá. Iléeṣẹ́ kan àrà ọ̀tọ̀ tó mójú lè já ẹ̀ ní gbogbo ayé ń tọ̀ lọ. Iléeṣẹ́ wo là ń pèrè ẹ̀ gan-an? Artdeco lórúkọ wa. Ìgbà yí gbádùn àwọn oníbàárà wa, òun ló jẹ wá lógún. Ẹ darapọ̀ pẹ̀lú àwọn oníbàárà wa, àwọn ọlọ́gbọ́n àti gbajúmọ̀ láwùjọ lónìí. Kẹ́yìn náà rẹ́rìn músẹ́ lọ sílé yín. Fún ìdòwòpọ̀ ẹ pè sórí 0 ẹ̀jọ 1 ẹ̀rin 9 2 1 7 5 ẹ̀jọ àti 1. Bákan náà ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára bí àjèrè www.artdeco.com.ng ní iléeṣẹ́ Artdeco wà rẹ́rìn músẹ́ lọ sílé rẹ̀. Ẹ káàbọ̀ padà. Ẹ má jẹ́ àgbàgbé tá à ń sọ náà ni wípé abala kí là ń tà láwa o, níbi tá à ti ń lara wa lọ́yẹ̀ẹ́ wípé kí tiwọ́ mọ̀ bá ta láyé ń bí, ká mọ̀ bá dẹni ẹ̀yìn láyé ń bí, ká mọ̀ bá mẹ́rí láwùjọ, ká mọ̀ bá di ẹni àná, kí iléeṣẹ́ wọ́n mọ̀ bá di iléeṣẹ́ àná, kókòwò wọ́n mọ̀ bá dowó okòwò àná. La fi ń sọ wípé ọgbọ́n ó ṣe pàtàkì. Oníléeṣẹ́ ńláńlá ọgbọ́n lẹ nílò. Ọgbọ́n là fi ń wò pé kí ni nǹkan tó tún kàn. Ọgbọ́n ni ìbò ń lò. Ọgbọ́n ni ìgbín nì tó fi ń gbélé tiẹ̀ ká. Ẹ já wa náà jọ lọ́gbọ́n. Ká so ọgbọ́n wa, ká sokọ́ sọ́tún, ká sokọ́ sósì, ká sokọ́ síwájú, ká sokọ́ sẹ́yìn, ká máa rìn láàrin ọgbọ́n, ká máa sọ̀rọ̀ láàrin ọgbọ́n, ká máa ronú láàrin ọgbọ́n. Èyí ni ó mú wa tẹ̀síwájú tí n tá òfin ní tán, táwa gan òfin ní tán, tá òfin ní dẹni àná, tí iléeṣẹ́ wa gan òfin ní di iléeṣẹ́ àná. Ẹ jẹ́ á máa ronú, ká máa fọgbọ́n ronú. Tó Adékúnlé mo wí yìí ná, mo dákẹ́ ní abala kí là ń tà ní tòní lórí ètò wa, ètò yín ọ̀rọ̀ Yorùbá. Kò ní jù bẹ́ẹ̀ lọ lórí ètò fún tòní. Ẹ jẹ́ á tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Adékúnlé lórúkọ mi, ọmọ bàbá tó ń jáde gboyè nígboro Èjìgbò. Èmi lọmọ ọlọ́ta agbámúsẹ́rin, ẹ̀pọ̀ tàkànkẹ́ ni wọ́n fi bòbó ṣeré. Bòbó jiná bòbó lèlé, ọmọ ẹ̀wú ní ìwìnrín, ọmọ àdálẹ̀ gbé wùrà, ọmọ àdálẹ̀ gbé sùn gángan. Ọmọ ẹ̀wú ló bí mi, mi ò gbọ́dọ̀ mẹ́mú. Òòṣà ògìyán ló wò mí dàgbà, wọn ò gbọ́dọ̀ mògùrọ̀. Ìgbà tí ń mẹ́mú tí ń mògùrọ̀, kí ni ìgbàgbó ní mọ́rìn lọ́nà sí? Ọmọ Akínjọlé, ọmọ Akínlábí, ọmọ Adégbòyè ló ń kí yín wípé ó dìgbà kan náà o. Ká tún fi re pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.